Ẹ káalẹ́ gbogbo ibikíbi tẹ́ ti ní àǹfààní láti máa gbọ́ wa. Mo kí wa káàbọ̀ sí orí ètò ọlọ́sẹ̀ọ̀sẹ̀ wa ìwà ìṣirò, ibi tí a ti máa ń ṣàlàyé ìwé ọ̀jọ̀gbọ́n yẹn fúnra wa, ọ̀jọ̀gbọ́n K. Stroud àti Dexter Booth. So lágbára Ọlọ́run bá a máa bẹ̀rẹ̀ ní kánmọ́kánmọ́ níbi tí a bá ìwé náà dé ní ọ̀sẹ̀ tí ó kọjá. So fún àwa tí a bá ń tẹ̀lé wa lọ, ẹ rí i pé lọ́sẹ̀ tó kọjá a parí ìpele ẹ̀kọ́ keje ìwé yìí, ẹ̀kọ́ kẹfà ìwé yìí, níbi tí ọ̀jọ̀gbọ́n tí wọ́n ti ń ṣàlàyé vector, àṣàlàyé fún wa tí vector jẹ́ àti bá ṣe lè mọ fi wọ́n ṣiṣẹ́. Bóyá tá bá fẹ́ ro vector papọ̀ ní o, a fẹ́ yọ wọ́n kúrò nínú ara wọn ni o, tá bá fẹ́ multiply. So ala ní dot product adẹ̀ṣì ní vector product. So pẹ̀lú ògo Ọlọ́run bá a mọ̀ bẹ̀rẹ̀ ìpele keje ìwé yìí, ẹ̀kọ́ keje ìwé yìí, níbi tí ọ̀jọ̀gbọ́n ti fẹ́ mọ̀ ṣàlàyé differentiation. Fún àwa tí a bá ń bá wa ká lọ, tẹ́ bá ṣàkíyèsí ẹ rí i pé kì í ṣe ìgbà àkọ́kọ́ tá bá differentiation pàdé nínú ìwé yìí ni. Ìgbà tá wà ní àwọn ẹ̀kọ́ ìpìlẹ̀ tí a mọ̀ sí foundational topics, ọ̀jọ̀gbọ́n ṣàlàyé differentiation bákan náà. Ṣe ń pé ìwé yìí apá méjì ló pín sí. Apá alákọ̀ọ́kọ́ òun ni ibi tọ́jọ̀gbọ́n ti ṣàlàyé àwọn ẹ̀kọ́ ìpìlẹ̀ tí a mọ̀ sí foundational topics. Apá kejì òun náà ni àwọn ẹ̀kọ́ iléèwé gíga. Apá alákọ̀ọ́kọ́ yẹn alẹ́kọ̀ọ́ mẹ́tàlá ló ní. Ẹ rí i pé nínú ẹ̀kọ́ kejì lábẹ́ lọ́jọ̀gbọ́n ti ṣe kíni o, wọ́n ti fún wa ní ìtọ́wò differentiation. So wọ́n wá fẹ́ tẹ̀síwájú lórí ẹ̀kọ́ wọn. So wọ́n rọ àwa tó yẹ pé àti wo ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ yẹn ká gbìyànjú láti lọ wò. Ọ̀jọ̀gbọ́n ní lẹ́yìn ìwé yìí o, a gbọ́dọ̀ mọ àwọn standard derivative wa. Àṣàlàyé rẹ̀ náà ní ìgbà tá kọ́kọ́ bẹ̀rẹ̀ àlàyé differentiation náà. Ó ní a gbọ́dọ̀ mọ bá ṣe lè mọ apply chain rule, product rule àti quotient rule. Gbogbo ẹ̀ náà la ṣàlàyé. Bẹ́ẹ̀ tí mo rí tó jẹ́ kúmọ́ tí ó jẹ́ nǹkan tuntun sí ní ta àti ìkọ́ tẹ́lẹ̀, òun náà ni bá ṣe lè ṣe kíni o, bá ṣe lè mọ ṣe logarithmic differentiation. Fáwọn tá bá ń bá lọ rí pé níjọ́ kan mo gbé béèrè kan wá, so tí wọ́n ní ká differentiate s raised power x, pé y is equal to s raised power x. Fáwọn tí a bá rí béèrè òun ẹ rí pé ta fi ṣe níjọ́ yẹn, òun náà ni kíni o, ní ta lò ta fi ṣe, òun náà ni logarithmic differentiation. So logarithmic differentiation yóò ṣe pàtàkì bóyá tá bá ní function tó ju méjì lọ. Ẹ rí pé nígbà tá ṣe product rule àti quotient rule, a ní bá tí y mi tó bá jẹ́ uv, a mọ̀ lo product rule tó yẹ pé u àti v function of x ni wọ́n. Ṣe ìpájọsí tó wà lára àwọn méjèèjì ní síbí báyìí product ni wọ́n. Tá bá ní u divided by v tó jẹ́ quotient, ẹ rí pé méjì làwọn function yìí. Tí function wa bá ju méjì lọ, gẹ́gẹ́ bọ́jọ̀gbọ́n ṣe mọ̀ ṣàlàyé, a mọ̀ lo kíni o, logarithmic differentiation kó lè jẹ́ ó yá. Ọ̀jọ̀gbọ́n ní lẹ́yìn ìwé yìí, lẹ́yìn ẹ̀kọ́ yìí, a máa mọ̀ nípa implicit function, bá a ṣe lè differentiate ẹ̀ náà àti bá a ṣe lè differentiate parametric equation. Kí n tó tẹ̀síwájú, ẹ rí pé ní frame aláwọ̀kọ́ ìtọ́jọ̀gbọ́n kọ, òun náà ní kíni standard derivative. Ṣe é pé differentiation nínú ókọ tí mo lá lè fún, òun náà ni wọ́n máa ń pè ní derivatives. Kódà wọ́n máa ń pè ní kíni o, differential coefficient. So tí yé, kódà tí wọ́n bá ní kẹ́ find the gradient curve, ọgbọ́n tó dógùn differential náà lẹ́lò, bẹ́ẹ̀ gradient, slope. Adẹ̀ṣàlàyé fún wa ipa lè kọ́ lọ́nà méjì ní functional form, òun náà ni pé ká pé bá ní y mi ó jẹ́ f of x. So tí yé báwọn derivative rẹ̀ tá a máa ń pè ní dy ds, òun náà ni f prime of x. F prime of x yóò ní functional form. Ẹlẹ́ẹ̀kejì òun là ń pè ní kíni o, Leibniz notation. So tí yé báwọn eléyìí ní functional form. So ẹ rí pé ibi tá a ti gbé àlàyé wa níjọ́ yẹn náà ni pé ká pé mo fẹ́ find the slope curve mi. So tí yé mi báwọn, ká pé mo fẹ́ find the slope curve mi, ká pé mo nírò nǹkan báyìí. So tí yé mo wá fẹ́ find the slope curve ẹ̀ sọ pé lọ́nà tó wà ká pé mo ní point p
tí point p mi ká pé y mi jẹ́ f of x tí point p mi tó bá jẹ́ x f of x ẹ pé coordinate mi lélẹ́yìí x yìí ni coordinate y f of x ni òun ló ń dúró x ni x ń bí báyìí òun ló dúró fún coordinate x f of x òun ló ṣe kí ni o òun ló ń dúró fún y coordinate. So ká pé mo ní q ń bí báyìí náà ajá sí pé léyìí ká pé increment tó bá láti bí báyìí sí báyìí ó jẹ́ s plus h eléyìí náà mo jẹ́ kí ni o f of s plus h ṣe mọ̀ pé tá bá fẹ́ wá ní tí slope wá jẹ́ òun náà ní báyìí o àbí mo dẹ̀ ti mọ̀ pé ní tí formula mi jẹ́ tá a máa ń lò fún slope òun náà ni change in y divided by change in x so tí ọmọ dọ́gba pẹ̀lú y2 minus y1 divided by x2 minus x1 pé tẹ́ bá ṣàkíyèsí níbí báyìí in tó ń ṣe déédé pẹ̀lú y2 mi níbí báyìí f of s plus h ni o y1 mi f of x pé kó tó di pé increment h yẹn kó tó di pé gùn x bákan náà eléyìí jẹ́ x eléyìí jẹ́ s plus h increment ajá sí pé tí n bá gbé sí báwọn yóò jẹ́ kí ni o f of s plus h minus kí ni y1 mi f of x àbí kí ni x2 mi o s plus h minus x pé tá a bá ṣe síwájú sí change y over change in x yóò mọ̀ fún wa ní kí ni o f of s plus h minus f of x àwọn dàdà ń gọ́ bí ìwọ̀n gẹ́ra wọn rí pé h ni o ṣùgbọ́n tẹ bá ṣàkíyèsí tí p àti q tí q bá ti ń súnmọ́ tí point yìí tó bá tún súnmọ́ q so ti yé báwọn ajá sí pé h tó jẹ́ kí ni o tó jẹ́ àdínkù tó bá òun yóò mọ̀ ṣe kí ni o òun náà yóò mọ̀ súnmọ́ odò tí a máa ń pè ní terms ẹ̀wọ̀n pé òun náà ni concept limit so ti yé báyìí àṣàlàyé limit náà ká tó bẹ̀rẹ̀ ṣe àwa tàbá wò mọ̀ ń rọ̀ wá láti lọ wò so ajá sí pé tí delta y delta s mi àbí ká wọ́n pé p tí q bá ti ń súnmọ́ p bound so ti yé báyìí h wa ọmọ tends to 0 àbí then delta y delta x wa kó jẹ́ dy dx ajá sí pé dy dx mi nìsín a máa kọ lágbọ́n limit as h tends to 0 f of s plus h minus f of s divided by h mo ṣàlàyé pé eléyìí là ń pè ní kíni o differentiation from the first principle and the first principle òun náà ní kíni o òun náà ní algebraic way tá lè mọ gbà wá derivative function kan algebraic way tá lè mọ gbà wá derivative function kan àwọn delta tó gbogbo àwọn tó wà nínú standard derivative wa yẹn kódà ibi tí wọ́n ti yọ òun náà ní first principle so ti yé báwọn òun náà ní lákòótán tó wáyé pé y mi tó bá jẹ́ s raised power n ṣe pa mọ̀ pé kí ni dy dx mi ọmọ jẹ́ kí ni o nx n minus 1 òun náà ní pé tó jẹ́ index yìí kí n máa multiply pẹ̀lú base yẹn raised to power index tí wọ́n máa ní ẹ̀ yóò mọ̀ yọ wọn kúrò ń bẹ̀ lákòótán tí bá ní y mi tó bá jẹ́ 7s raised power 3 dy dx mi tàbí kí n pè ní y prime tàbí f prime of s tó wáyé pé functional notation mo fẹ́ kọ so tí yóò mọ̀ jẹ́ kí ni o 3 times 7 21 s raised power máa yọ kí ni o máa yọ wọn àkóónú index àtijọ́ láti fi get index tuntun mo rò bó ti yọ abáwọn so nínú àwọn standard derivative táwa kọ tọ́jọ̀gbọ́n tó fẹ́ fi ṣèrántí fúnra òun náà ni pé tó bá yẹ pé bá ní y mi function mi o tí wọ́n wá differentiate with respect to s ìtakọ́lẹ̀ kan náà ni s raised power ẹni mọ́ dára yín láàmú òun náà ni pé tó yẹ pé bá ní variable tó rú constant ẹni yìí ni constant ìtẹ́mọ̀ ṣe ni pé constant yẹn ẹ mọ̀ fi multiply base tó rú yẹn yóò mọ̀ jẹ́ nx a máa yọ 1 kóònù constant yẹn yóò mọ̀ jẹ́ n minus 1 s raised power 100 yóò mọ̀ jẹ́ 100 s raised power 99 so yóò bá nínú standard derivative tá a tún kọ́ náà ni e raised power x a ní ká mọ̀ dá láàmú derivative e raised power s kí náà mọ̀ fún wa e raised power s náà ni o derivative e raised power s e raised power s náà ni o mọ̀ fún wa kódà nínú àlàyé tá a ṣe níbẹ̀ náà ni pé kí ni a derive ilé láti first principle náà so a derive láti first principle náà lákòótán tẹ́ bá rántí lọ́jọ́ mo ní tẹ́ wá ní e raised power ax tó jẹ́ pé instead tá a fi ní
x nìkan lókè òun variable yẹn o àtún wá ní constant lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ mọ́ dára yín láàmú fa yọmọ jẹ́ kí ni o a e raised power ax wọn kà pé ká kí ni o ká differentiate tòkè yẹn ká source multiplication product yẹn pé mo sọ jẹ́ pé derivative e raised power nǹkan kan so ti yẹn bá yọmọ jẹ́ e raised power nǹkan yẹn times derivative rẹ̀ tó wà lókè so wọn náà e raised power is pé derivative e raised power nǹkan kan mo tún mọ̀ pé e raised power nǹkan yẹn náà ló jẹ́ then multiply by derivative nǹkan yẹn tí ń ṣe x derivative x jẹ́ 1 so ti eléyìí náà derivative e raised power nǹkan kan tàbí ká gbé derivative e raised power kíní kan yóò mọ jẹ́ e raised power kíní yẹn then times derivative kíní yẹn mo dẹ̀ mọ̀ pé derivative a raised as yóò mọ̀ fún mi ní a so tábà ní e raised power 100s pàápàá jùlọ fáwọn ọmọ tá à ń ṣe jump inú tó sábà mọ́ jáde wọ́n lè fún wa nírú nǹkan báyìí pé derivative e raised power 2s bùkátà aláṣẹ mọ́ lo function of function fún mọ́ ẹ kàn differentiate tòkè yóò jẹ́ 2 àbí multiply by e raised power 2x mo bí agbára iye yékéyéké báwọn tẹ́ bá ṣàkíyèsí nínú intí ọ̀jọ̀gbọ́n kọ lẹ́lẹ́kẹrin wọn náà ní pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ variable lòun ru constant so yé mi pẹ̀lú tí mo ní variable lòun ru constant pé ká ní s raised power 5 àmọ́ pé yóò mọ̀ jẹ́ 5s raised power 4 s variable ni ó ru 4 tí ń ṣe constant bó wá ní tí constant bá ru variable ńkọ́ òun náà ló fi hàn pé tá bá ní a raised power x derivative rẹ̀ ọmọ jẹ́ kí ni o a raised power x function yẹn ln a so tí òun náà ní pé tó wáyé pé bá ní 2 raised power s derivative 2 raised power s yọmọ jẹ́ kí ni o 2 raised power s ln 2 ẹ dákun ṣe agbó àlàyé eléyìí ìtasọ yẹn yékéyéké agbó àlàyé eléyìí ìtasọ yẹn yékéyéké ọ̀yà kí ni derivative ln x derivative ln s òun náà ní 1 over s ẹ má gbàgbé pé ln s òun náà ní pé logarithm ni o bẹ́ẹ̀ kí ni base rẹ̀ jẹ́ base e tí a mọ̀ sí natural logarithm so tí ṣùgbọ́n tí ẹ bá ṣe natural logarithm ńkọ́ torí léyìí a ti mọ̀ pé log base ex ni mo dẹ̀ mọ̀ pé base mi ó lè jẹ́ nǹkan kan tó ayé kó wá jẹ́ constant tí ẹ ṣe natural logarithm ńkọ́ bá mo bá ní log s base a tí ehun tó lè jẹ́ nǹkan yòówù tí ọba àríkọ́ jẹ́ so tí wọ́n mọ̀ jẹ́ kí ni 1 over s ln a 1 over x ln a ẹ dákun ṣe agbára èèyàn yékéyéké nínú standard derivative eléyìí tá a kọ́ ẹ dákun ẹ jẹ́ ká mọ̀ ní agbárí kádẹ́mọ̀ bá ṣe lè mọ̀ wá láti first principle kò àbùkátà láti mọ̀ lo first principle fún wọn tọ́ra ti lò níbi ẹ̀kọ́ ṣáájú derivative sin x cos x ni o derivative sin nǹkan kan yóò mọ̀ jẹ́ cos nǹkan yẹn bẹ́ẹ̀ lákòótán tá a bá ní derivative of sin as ẹ mọ́ dára yín láàmú yóò mọ̀ jẹ́ kí ni o a cos as kí ni derivative sin 5s ó mọ̀ jẹ́ báwọn 5 cos 5s so yóò wá bó ṣe jẹ́ 5 derivative of sin function kan yóò mọ̀ jẹ́ cos function yẹn times derivative of function yẹn so tí yé báwọn gbogbo ẹni mo ṣàlàyé nígbà yẹn so derivative of cos x bákan náà wẹ̀ ẹ rí i pé sin òun jẹ́ kí ni o òun jẹ́ cos derivative of cos òun mọ̀ jẹ́ minus sin x náà ta tún ṣàlàyé náà ni pé lákòótán cos as ta ní ọmọ tí ó mọ̀ jẹ́ báwọn òun mọ̀ jẹ́ kí ni minus a sin as mo bá gbọ́ ìbáwọn derivative of tan x náà ta ṣe náà ni alóhùn mọ̀ jẹ́ kí ni sec square as ẹ̀ pé mo proof ẹ̀ fún wa látara kí ni quotient rule torí tan x àti mọ̀ pé ratio sin over cos ni tẹ́ bá lo quotient rule fún ẹ pé yóò mọ̀ fún wa ní sec square s lákòótán kọ́ kí ni tan as ó mọ̀ jẹ́ o wọn náà wọ́n jẹ́ kí ni a sec square as ní tó jẹ́ mọ́ kọ́ lákòótán sí ni pé a lè padà ṣe kí ni a lè padà débi iṣẹ́ bóyá ìbéèrè tọ́já pé kó product àbí quotient àbáwọn function of function kó wọn papọ̀ tún wá fún wa nírú bá tan 50x ìṣẹ́ táṣẹ̀ fún wọn wá lọ́yọ̀ kọ̀ọ̀kan mo ti mọ̀ pé derivative tan nǹkan kan yóò mọ̀ jẹ́ sec square nǹkan yẹn times derivative function so ti yé bá wọn so òun náà nìyẹn so nínú tọ́jọ̀gbọ́n tó tún fi ṣèrántí fún wa òun náà ní tá à ń pè ní cot x tàbá ní cot s kí ni derivative of cot s òun náà ní kí ni minus cosec square x lákòótán kọ́ kí ni cot as ó jẹ́ minus a cosec square as ẹ má bínú yẹ kí wà mí báyìí ọ̀yà derivative of sec s náà kọ́ yóò jẹ́ sec s tan x so ti so sec s tan s so sec s tan s ọ̀yà cosec s bákan náà kọ́
derivative of cosec s kí ni ó máa jẹ́ yóò máa jẹ́ minus cosec s cot x. Gbogbo àwọn kíní ilẹ̀ lè ṣe o, ẹ lè wá eléyìí náà láti ara quotient rule tó ní mo mọ̀ pé cosec s, kí ni cosec s mi 1/sin àbí, so tẹ́ bá lo quotient rule yóò mọ̀ fún yín nìyẹn. So sin s tí a mọ̀ sí hyperbolic sign bá ṣe hyperbolic function náà yóò mọ̀ fún wa ní coch s. Lákòótán sin as yóò mọ̀ fún mi ní kíni o a sin as coch s nǹkan òun náà mọ̀ jẹ́ kíni o a coch as. ẹ̀rí àti hyperbolic sign àti hyperbolic cos kò sí èyí tí ó mọ̀ fún yín ní negative nínú gbogbo wọn. Tá bá bọ́ sí frame 2 ọ̀jọ̀gbọ́n ní bẹ́ẹ̀ ni derivative hyperbolic sign tí a mọ̀ sí sin chi àti hyperbolic cos tí a mọ̀ sí coch chi nínú ọ̀nà tá a lè mọ̀ gbà rántí wọn òun náà ni ká mọ̀ exponential definition náà. ẹ rí pé tẹ́ bá gbàgbé nínú exponential definition wa nígbà tá a fi ṣe exponential function ṣe pé kí ni sin s mi, a ní sin s yóò mọ̀ jẹ́ kí ni o difference e raised power s àti e raised power minus s over 2. So tí yé máa a dẹ̀ ní coch x wọ́n mọ̀ dọ́gba pẹ̀lú kí ni o e raised power x bẹ́ẹ̀ ni coch x wọ́n mọ̀ dó e raised power s plus e raised power minus x divided by 2. So tí yé minus wọ́n mọ̀ wà níbi sin chi, so tí yé plus ni wọ́n mọ̀ wà láàrin coch. So tí n bá ní sin s mi níbí báyìí ṣe pé sin s nísìn ká pé y mi jẹ́ sin s, ọ̀jọ̀gbọ́n fẹ́ ṣàlàyé bí yẹn ṣe jẹ́ ni kódà tẹ́ bá fẹ́ mọ́ lo first principle fún yẹn. Y mi a mọ̀ pé wọ́n mọ̀ jẹ́ e raised power s minus e raised power minus s divided by 2 ṣe rọ ni ọ̀yà ẹja differentiate a sọ fún wa pé derivative linearity property mọ́ ń bá ṣiṣẹ́ kí ni linearity property òun náà ni scalar multiplication àti vector addition. ṣe pé a ní tá bá ní d dx of u plus v so linearity property ṣiṣẹ́ fún òun náà ni pé a máa fún àwọn function ní derivative yẹn lọ́kọ̀ọ̀kan yóò mọ̀ jẹ́ d du dx plus dv dx. So tí ajá sí pé mo ẹ pé mo differentiate eléyìí náà jẹ́ d dx e raised power s minus e raised power minus s over 2. So tẹ́ bá pín fún àwọn dàdàngọ́mì yẹn lọ́kọ̀ọ̀kan yóò mọ̀ jẹ́ d dx, kódà tó bá ṣe mí gan lẹ́yìn yẹn pé mo lè pín fún eléyìí tàbí kí n gbé constant jáde a sọ pé satisfy linearity property scalar multiplication mo lè gbé constant jáde fa d dx e raised power x àbí minus d dx e raised power minus x. So tí yé ajá sí pé derivative mi bí báyìí dy dx kí ni dy dx mi ọmọ jẹ́ bá 1/2 kí ni e raised power x mi ọmọ jẹ́ derivative e raised power x e raised power x none derivative e raised power nǹkan kan e raised power nǹkan yẹn ọ̀yà kí lélẹ́yìn ọmọ jẹ́ yóò jẹ́ minus e raised power minus x ṣùgbọ́n tẹ́ bá ṣàkíyèsí minus 1 wà lókè bí ká pé minus x derivative minus x yóò fún wa ní minus 1. So ti yé báwọn so tẹ́ bá ṣe lè síwájú sí yóò mọ̀ jẹ́ half e raised power x àbí plus e raised power minus x ẹ̀gbọ́n dọ́gba pẹ̀lú e raised power x plus e raised power minus x over 2 ṣe ṣàkíyèsí tẹ́lẹ̀ jẹ́ yóò mọ̀ jẹ́ kí ni coch x yóò mọ̀ dọ́gba pẹ̀lú coch x ẹ̀tìrì so dy dx gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà nítorí ẹgbẹ́ fẹ́ ṣe coch x náà ṣe pé tí y mi tó bá jẹ́ coch s mọ̀ pé wọ́n mọ̀ jẹ́ e raised power s plus e raised power minus s divided by 2 àbí then dy dx mi níbí báyìí wọn náà ní pé kí n differentiate both sides yóò mọ̀ jẹ́ kí ni o d dx ẹ̀jẹ̀ ń gbé àfún yẹn jáde e raised power s plus d dx e raised power minus x àbí yóò jẹ́ half e raised power x minus e raised power minus s yóò mọ̀ dọ́gba pẹ̀lú kí ni e raised power s minus e raised power minus s over 2 tí ń ṣe sin x. lóun tá a tún kọ́ náà tẹ́ bá gbàgbé tí mo sọ fún wa gbà yẹn òun náà ni pé wọ́n lè fún wa ní phi of sin bẹ́ẹ̀ nísìn tẹ́ bá fẹ́ wá derivative of arc sin x so tí tẹ́ bá gbàgbé ṣàrántí so òun náà ni kí ni o 1 divided by square root of 1 minus x squared. So 1 divided by square root of 1 minus x squared. So tí a cos x nǹkan ẹ má jẹ́ dàrú dy dx ní mo kọ dy dx
So cos x òun jẹ́ kí ni minus 1 divided by square root of 1 minus x square so tiẹ̀ so ṣùgbọ́n tan tiẹ̀ tan x and the derivative tó wọ́n máa jẹ́ kí ni 1 divided by 1 plus x square. So bẹ̀yẹn náà nìyẹn ẹ̀rí pa wá sọ fún wa pé yàtọ̀ sí pé function wa lè wà ní polynomial mo ti mọ̀ pé tó bá wà ní polynomial linearity property ó máa ṣiṣẹ́ fún bí a ti bá ní 3x square plus 5s plus 4 pẹ̀lú àlàyé tá a ṣe ń jọ yẹn mo mọ̀ pé derivative mi no ẹ jẹ́ nǹkan negative náà síbí báyìí so derivative mi ó máa jẹ́ kí ni 6x plus 5 àti mọ̀ pé derivative constant 0 ni ẹ mọ́ bínú mi àti fi sínú standard derivative tẹ́ bá differentiate any constant 0 ni ó jẹ́ derivative of 1 million 0 ni ó máa jẹ́ so tí so yọ abó ṣe jẹ́ bẹ́ẹ̀ a lè lo linearity property fún fa so y mi jẹ́ 3x square plus 5s minus 4 so I just made the y ds mi ó máa jẹ́ kí ni kí n fún ọ lọ́wọ́ kọ̀ọ̀kan d dx 3x squared plus d dx 5x minus d dx over 4 so ilé ọjọ́ 6s plus 5 so yọ abó ṣe jẹ́ 2 times 3 6 s kẹyọ 1 kó nu index àtijọ́ kẹgẹ́ ti index titun ẹlòmíì máa gbẹ bó wá ní constance ẹ̀wọ̀n gbọ́n sáré bí constance jẹ́ 0 ṣe àpẹtẹ mi akọ 4 gẹ́gẹ́ bí àpèjúwe mo lè tún 4 kọ gẹ́gẹ́ bí kíni 4x àbí kẹ́yọ pé 4s raised power 0 so yọ abó ṣe jẹ́ 4s raised power tó mọ̀ pé s raised power 0 1 náà ni 1 times 4 kí ni 1 times 4 mọ̀ jẹ́ so 1 times 4 yóò mọ̀ jẹ́ kí ni o so 1 times 4 yóò mọ̀ jẹ́ 0 s raised power 0 jẹ́ 1 times 4 yóò mọ̀ jẹ́ 4 padà tẹ́ bá differentiate ilé yìí ṣe pé yóò jẹ́ 0 times 4 s raised power 0 minus 1 so tí kódà kọ́ yẹ pé 1 billion ní arákùnrin yóò fún yín the moment tẹ́ bá ti multiply pẹ̀lú 0 yóò lọ yóò dòdò yàtọ̀ sí pé tí kíní bá wà ní polynomial a ló lè wà lọ́nà oríṣiríṣi o a lè ní lágbọ́n ní product so tí wọ́n a lè ní lágbọ́n ní quotient a dẹ̀ lè ní lágbọ́n ní kíni o composite function bí a ti bá ní y mi jẹ́ kíni o f of g of x so tí mo ń tọ́ bá wá lágbọ́n ní product báyìí òun náà ni pé tó wáyé pé u mi ó bá jẹ́ function x tí v mi náà bá jẹ́ function x tẹ́ bá ṣàkíyèsí kí lájọṣe tó wà láàrin àwọn méjèèjì multiplication so tí bá táyé pé function méjì lódìdí ká pé mo ní y mi jẹ́ e raised power s sin x then e raised power s function kan ní sin x function kan ní ṣe ìpájọṣe tó wà láàrin àwọn méjèèjì product ẹ mọ̀ lu product 2 mo ní kẹmọ́ dá ẹ láàmú òun náà ní pé kí ni o dy ds ó mọ̀ jẹ́ kí ni o v du dx àbí plus u dv dx òun náà ní pé ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì ẹ differentiate alákọ̀ọ́kọ́ plus ká kọ alákọ̀ọ́kọ́ ká differentiate ẹlẹ́ẹ̀kejì ajá sí pé ta bá fẹ́ differentiate eléyìí pẹ̀lú òfin yẹn òun náà ní pé kí ni o kí n differentiate kí n kọ ẹlẹ́ẹ̀kejì sin x kí n differentiate alákọ̀ọ́kọ́ e raised power s then plus kí n kọ alákọ̀ọ́kọ́ e raised power s kí n differentiate ẹlẹ́ẹ̀kejì cos x ṣàgbálá yìí báwọn so yóò jẹ́ e raised power s sin s plus cos x kódà mo ṣàlàyé pé tó bá yẹ pé mẹ́ta gan ni function wa ká pé mo ní e raised power s sin s mo tún wá ní ln s ṣe àìpó ti pé mẹ́ta báyìí so òfin tẹ́lẹ̀ lò fún yẹn náà ni ìyá pé tí y mi bá jẹ́ u v w tí máa fẹ́ differentiate ẹ mọ́ dára yín láàmú òun náà ni pé kí ni o derivative mi ọmọ jẹ́ falákọ̀ọ́kọ́ lẹ̀ bó ṣe wà àbí kí n sọ pé differentiate alákọ̀ọ́kọ́ u prime fi méjèèjì yòókù lẹ̀ bó ṣe wà vw then plus differentiate ẹlẹ́ẹ̀kejì v prime fi méjì yòókù lẹ̀ bó ṣe wà uw then plus differentiate ẹlẹ́ẹ̀kẹta w prime fi méjì alákọ̀ọ́kọ́ lẹ̀ bó ṣe wà so tí bá bẹ́ẹ̀ sì mọ̀ ṣe product rule nìyẹn kódà ẹ̀bùkátà láti ṣẹ̀mọ̀ kọ formula tó wáyé pé nínú ìwé lẹ́ti fẹ́ ṣe wọn náà gbé ká pé bá ní raised power s sin 50s ẹ mọ̀ dá ẹ láàmú differentiate alákọ̀ọ́kọ́ derivative mi ọmọ jẹ́ kí ni ká pé mo fẹ́ differentiate with respect to s mọ̀ pé product rule ni derivative mi ọmọ jẹ́ kí ni o kí n differentiate alákọ̀ọ́kọ́ e raised power s kí n fẹ́ lẹ́ẹ̀kejì lẹ̀ bó ṣe wà sin 50x then plus kí n differentiate ẹlẹ́ẹ̀kejì
yóò jẹ́ 50 cos 50x àbí kí n differentiate alákọ̀ọ́kọ́ e raised by x mo bá gbọ́ yíbà ṣùgbọ́n bó wá ní tí function mi bá wá ní quotient ńkọ́ a ti mọ̀ pé ìgbà tí sum addition ló jẹ́ difference dọ́gba pẹ̀lú subtraction product multiplication àjá sí pé quotient náà ni pé kí ni o tó bá jẹ́ pàjọṣe tó wà láàrin function tó bá fún yín division mo ní kẹ́ mọ́ dára yín láàmú kí ni derivative fún yín ọmọ jẹ́ yóò jẹ́ v du ds gbogbo àwọn ilé àti kọ́ sẹ́yìn akànfin ṣe ìrántí fún ara ká tó bọ́ sí iṣẹ́ gangan tọ́jọ́ pọ̀ fẹ́ ká ṣe ni v du ds minus u dv dx divided by v squared òun náà ni pé ẹ differentiate function lẹ́ẹ̀kejì ká pé gẹ́gẹ́ bí àpèjúwe ó ní ẹja ṣe rántí bá ṣe get tan x nígbà yẹn tó dá ti mọ̀ pé derivative tan x yóò mọ̀ jẹ́ sec square s so sin s divided by cos x ṣe hàn pé quotient ni eléyìí fún wa àbí kápẹ́ fẹ́ aláwọ̀kọ́ ṣe u ẹ fi numerator ṣe u ẹ fi denominator ṣe v ìtọ́ ẹgbẹ́ fẹ́ lo òfin yìí báyìí directly àájá sí pé u ni ó mọ̀ jẹ́ numerator v ó mọ̀ jẹ́ denominator ẹ̀ ṣàkíyèsí torí túmọ̀ v ta kán báyìí ni pé tó jẹ́ denominator yẹn lákọ̀ọ́kọ́ mú multiply by derivative numerator so ti bá then minus numerator multiply by derivative kí ni o denominator mo bá gbára yẹn báyìí so then u mi ó jẹ́ sin x àbí ajá sí pé du dx yóò mọ̀ jẹ́ kí ni o cos x àbí so ti yẹ v mi ó jẹ́ cos x kí ni dv dx ó mọ̀ jẹ́ minus sin x mo rò bóyá mi bá then dy dx kí ni ó mọ̀ jẹ́ bá v du dx minus u dv dx divided by v square tẹ́ bá ṣe fẹ́ mọ̀ ha jagajaga yẹn ṣe ti òun náà ni pé ẹ differentiate ti sàlẹ̀ ẹ kọ́ ti sàlẹ̀ ẹ differentiate tòkè minus ẹ kọ́ tòkè ẹ differentiate ti sàlẹ̀ divided by kẹ́ square ti sàlẹ̀ so ti yẹ ajá sípìlẹ̀ ọmọ jẹ́ cos x kí ni du dx mi cos x lòun náà minus kí ni u mi o sin s kí ni dv dx mi minus sin s divided by v square tó ń ṣe kí ni cos x squared ilé ọmọ jẹ́ cos square x plus sin square x divided by cos square x ẹ̀dẹ̀ mọ́ gbàgbé náà identity wa kí ni cos square cos angle kan àti ròpọ̀ tẹ́bá ròpọ̀ mọ́ square sin angle yẹn yóò mọ̀ fún wa ní 1 ajá sí pílẹ̀ ọmọ jẹ́ 1 over cos square x mo dẹ̀ mọ̀ pé 1 over cos ó jẹ́ sec so yóò mọ̀ jẹ́ 1 over cos times 1 over cos tí ń ṣe sec s times sec s so òun ló jẹ́ kí ni sec square s eléyà ní kí ni quotient rule tẹ́mọ̀ lọ so quotient rule ṣùgbọ́n function of function náà ni pé kí ni o ẹ rí pé mo ṣàfiwé function of function gẹ́gẹ́ bí pẹ̀mọ́ tata ti sáwọ́nù rẹ̀ function kan ni g of x yìí function kan ni f yìí náà y wá jẹ́ function of x kápẹ́ ẹ̀yin jẹ́ àbúrò mi kápẹ́ ẹ̀yin jẹ́ àbúrò mi èmi náà tún jẹ́ àbúrò fún ọlá ajá sí pé ọlọ́mọ jẹ́ kí ni o ẹ̀gbọ́n tẹ̀yin ẹ̀yin ó dẹ̀sìbọ̀ jẹ́ àbúrò ọlá function of function so òun náà ni pé ta bá nírò eléyìí pé y is equal to f of g of s ẹ kọ́kọ́ fi u yín ṣe inner function yìí ná màmá eléyìí tó káwọnú yẹn so tí ma mo lá máa differentiate ẹ̀ du dx tẹ́ bá differentiate dàdàngọ́mì yóò mọ̀ fún wa ní du dx àbí ajá sí pé láti bí báyìí máa ní y is equal to ń gbọ́ pé mo ti fi eléyìí ṣe u mi máa tún wá differentiate ẹ̀ with respect to u dy du dx láwọn bí báyìí dy du lélẹ̀ àwa ní dy dx wa yóò máa jẹ́ kí ni o dy du dx ẹ wá multiply àmì méjèèjì yẹn mọ́ra ẹ bùkátà láti aṣọ gbogbo chain òun náà là ń pè ní òfin yẹn là ń pè ní chain rule òfin chain rule so náà ní pé kágbẹ́ bá ní dy ds so yóò máa jẹ́ kí ni o dy ds nǹkan dy nǹkan ds nǹkan kọ du tàbí function tìyẹn ti bá fi ṣe máa kọ síbẹ̀ yẹn là ń pè ní chain rule ẹ rí pé du gan padà gé du tẹ́lẹ̀ màmá ní dy dx wọn là ń pè ní function of function tàbí composite function so ẹ rí pé lẹ́ẹ̀kan a ní tá bá ní sin 2s plus 5 kódà láti ẹ̀ tí ì ṣe gan wọn gbé derivative sin function kan yóò mọ̀ fún mi ní kíni o cos function yẹn multiply by derivative nǹkan yẹn kí dẹ̀ derivative 2s plus 5 2 ajá sí pé lè wọ́n jẹ́ kíni o 2 cos 2s plus 5 nínú ìrántí òun náà ni pé bí wọ́n ṣe náà ni pé ká gbé sin
2s plus 5 so tí ma sin 2s plus 5 máa padà ṣàlàyé ẹ mọ̀ pé nísìn láì tí ẹ láǹjata rẹ̀ àti mọ̀gbà tá a máa lo quotient ṣùgbọ́n nínú tó sábà wọ́n dàrú mọ́ student lójú òun náà ni pé bóyá kí ni o ibo láti mọ̀ lo product ibo láti mọ̀ lo composite function máa ṣàlàyé ẹ̀rẹ́lẹ̀ so òun náà ni pé fu yìí ṣe function tínú yẹn 2s plus 5 tí máa wá di u di x yóò fún mi ní 2 àbí y mi máa jẹ́ kí ni o sin u máa wá dy du kí ni dy du mi jẹ́ cos u derivative sin nǹkan cos nǹkan yẹn ni so ti yé mọ́lẹ́ máa lò kí ni o chain rule dy du yín dy dx yẹn ẹ mọ́ a sórí ẹ kàn kọ dy ẹ kọ dx báyìí ẹ wá gbé du sísàlẹ̀ lè du sókè lè so là ń pè ní dy du ds composite function dy du mi jẹ́ cos u times kí ni du ds mi 2 ẹ máa jẹ́ 2 cos u so 2 cos 2s plus 5 ẹ rí pé tí ta la get náà la get yẹn ẹ wá rí àti ní mẹ́ta báyìí alákọ̀ọ́kọ́ tí y mi bá jẹ́ uv mo lá máa lo product rule tí ń ṣe kí ni v du ds plus u dv ds ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé kí ni o tí n bá ní quotient derivative fún mi a ní yóò mọ jẹ́ kí ni o v du ds minus u dv ds over v squared àbí ẹlẹ́ẹ̀kẹta òun náà ni pé tọ́wá pé n bá ní kí ni o composite function tàbí function of function yìí mọ̀ lo chain rule dy ds mi mọ̀ jẹ́ kí ni dy du times du ds nínú tó wà máa ń dàrú máa kẹ́kọ̀ọ́ lójú òun náà ni pé kí ni tí wọ́n bá kọ́ fún yín ní function kan tí wọ́n fẹ́ kẹ́ differentiate ẹ mọ́ dára yín láàmú tó bá jẹ́ pé ẹ kọ́kọ́ rí function ẹ lágbọ́n ní fraction so tí bá tẹ́ bá rí lágbọ́n ní fraction kí lẹ́ mọ́ lo ẹ mọ́ lo quotient rule ṣùgbọ́n tí o bá sí lágbọ́n ní fraction ẹ wá wò pé kí ni o function tí wọ́n fún yín yẹn ṣe lè separate ẹ̀ kó nu ara wọn function tí wọ́n fún yín ṣe lè separate ẹ̀ kó nu ara ká pé béèrè kan sọ fún mi pé sec x sin s kí n differentiate ẹ̀ ìbéèrè kejì ó wá fún mi ní kí ni o ká pé mo ní y mi ó jẹ́ sin 50s plus 5 so ti yé bá ṣe tó bá jẹ́ pé function méjèèjì tàbí tójú méjì lọ tún fún yín tẹ́ bá lè yà wọ́n kó nu ara wọn ẹ mọ̀ lo kí ni o ẹ mọ̀ lo product rule ẹ rí pé a lè yà wọ́n nísìn function kan ní dàdàngọ́mì function kan lélẹ́yìí náà ṣùgbọ́n ìyìn lè ya àwọn méjèèjì ẹ rí pé tí n bá ti ya 50s plus 5 kí ni ó kùn sin ẹsẹ̀ nìyẹn ẹgbẹ́yìn gan rí pé ẹsẹ̀ ni ẹ ti gbẹ̀sẹ̀ tẹ́ bá yà wọ́n bá ẹ lè rí wọn yà tó bá ti jẹ́ pé tẹ́ bá ti yà kan kó bí nǹkan ìkejì ò pé mọ́ function of function yẹn bí ká ní e raised power 2s plus 5 nísìn ṣé sá lè lo quotient rule lè lo quotient rule torí kò sí ní kí ni o kò sí ní fraction ṣé product máa lọ àbí function of function ṣé mo lè lo product ṣé mo lè rí function kan yà kó nu ẹlẹ́ẹ̀kejì ẹgbẹ́ tí bá ní mo ti ẹgbẹ́ 2s plus 5 òun pé function kan ṣé ẹ ti ẹ̀rí function kan tó yẹ pé i lásán ni so ti bá a lè yà àbí ṣe ẹ̀rí function kan tó yẹ pé òkè lọ́kàn wà ọkàn hangi sókè ẹ̀rí pa a lè yà wọ́n ajá sí pé composite function lẹ́mọ̀ olùfẹ́lẹ̀ mọ̀ bí oyè wa bá wọn ok ta ni ó sọ ìtẹ́lẹ̀ ó jẹ́ ln 2s minus 3 ṣé product rule lẹ́mọ̀ lọ àbí quotient rule àbí function of function àwọn kan náà lè lo quotient rule torí function yẹn wà lágbọ́n ní fraction so tí wọ́n ṣé máa lo product ni àbí function of function chain rule torí ìlè ya tí bá ti ya eléyìí máa ní lin lásán lin ò sì lè dá dó lin bí kẹ́nìkan wá sọ pé wọ́n ní kọ́ ọlọ́ọ̀pẹ nìkan wá nu lẹ́kọ́ wá ní sẹ́yìn káwọn èèyàn máa wọ pé ẹ̀yìn kíni kí ló ń gbà lérò pẹ̀lú ẹ̀yìn so in tí ó túmọ̀ rẹ̀ in tó túmọ̀ sí nìyẹn ọ̀yà bó wà ní ẹ̀wẹ̀ léyìí ní ìsìn ká pé mo ní cos 3x sin 5x ẹ rí i pé mo lè lo product torí mo lè yà àwọn function méjèèjì yẹn kó nára wọn ṣùgbọ́n ní function kọ̀ọ̀kan náà máa tún lo quotient in tó fi dákẹ́ mọ́ standard derivative lágbárí nìyẹn ajá sí pé tẹ́ bá ti mọ̀ pé standard derivative cos 3x yóò mọ̀ fún mi ní minus 3 sin 3x máa kàn lo product rule directly yóò mọ̀ jẹ́ pé kí n ṣe kí n o kí n differentiate alákọ̀ọ́kọ́ kí n fẹ́ lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀ bó ṣe wà plus kí n differentiate ẹlẹ́ẹ̀kejì kí n fẹ́ alákọ̀ọ́kọ́ lẹ́ẹ̀ bó ṣe wà jẹ́ tí lẹ́yìn bá yé wa ta tí wàá gbọ́ yé so ẹ rí i pé mo ti
gbogbo tọ́jọ̀gbọ́n sọ ẹ̀ mo ti ṣàlàyé rẹ̀ dé fírémù ẹja arábẹ láti frame 19 níbi tí wọ́n ti fẹ́ mọ̀ ṣàlàyé logarithmic differentiation. Logarithmic differentiation. Ẹ̀rí àlà ní product rule, a ní quotient rule, a dẹ̀ ní composite function. Àti mọ̀gbà tá a máa lò kọ̀ọ̀kan nú wọn. Aláàmà lo product rule tó bá jẹ́ pé àwọn function tó ń fún wa wọn a lè ṣèpínyà wọn. So ti yé bá wọn. Aláàmà lo quotient rule tó yẹ pé function kan ó bá jẹ́ kíni o, ó bá jẹ́ quotient ẹlẹ́ẹ̀kejì. Bẹ́ẹ̀ yàní a bá ní function alágbọ́n ní fraction. Ọ̀jọ̀gbọ́n á ní sẹ́rófin tá a máa ń lò fún báyà product àbí quotient yẹn eléyìí tí mo ti ṣàlàyé sókè yẹn o báyà tí bá ní uv tàbí u over v yẹn o tá a bá ní function tó bá ju méjì lọ báyà nísìnyí mo ní uvw ṣe àgbẹ̀ function yẹn ti pé mẹ́ta báyìí tàbí mo ní uv divided by w ṣe àgbẹ̀ function yẹn ó ti pé mẹ́ta báyìí. So nígbà tí wọ́n bá ti ju méjì lọ yẹn o bóyá lókè ni àbí sàlẹ̀ ọ̀nà tó yájú ọ̀nà tó rẹwà tó dá láti fi wá derivative fún ọ náà ni pé ká lo kíni o logarithmic differentiation. Kí lọ́jọ̀gbọ́n wá pè ní logarithmic differentiation òun náà ni pé mo mọ̀ pé tó bá yẹ pé tí n bá fẹ́ differentiate lane x mi kí ni ó mọ̀ fún mi yóò mọ̀ fún mi ní 1 over x. So ti yé báwọn ajá sí pé tèmi náà bá ní irú function báyìí y is equal to uv divided by w mo lè lọ logarithmic fún ọ kí n wá lane both sides kí n take logarithm both sides sí base e ajá sí pé tí n bá wá logarithm both sides sí base e eléyìí ọmọ jẹ́ lane y àbí is equal to what lane uv divided by w. Ẹ̀dẹ̀ máa ń gbàgbé pé lane ni logarithm lòun náà ẹ̀sùnmọ́ logarithm tòun base e ní tá à ń pè ní natural logarithm. Àdẹ̀mọ̀ wípé òfin tó bá ń bá àwọn logarithm yòókù ṣiṣẹ́ yóò mọ̀ bá natural logarithm ṣiṣẹ́ àbí nínú òfin logarithm ní pé kí ni o logarithm product nọ́mbà méjì sótíyé yóò mọ̀ dọ́gba pẹ̀lú kí ni o ìròpọ̀ àwọn logarithm nọ́mbà yẹn. Ajá sí pé logarithm quotient yìí nísìn mo lè ṣèpínyà àwọn tí ó mọ̀ jẹ́ kí ni uv minus log w so ti máa pé logarithm quotient nìyẹn mo dẹ̀ tún lè tún pín eléyìí náà òun mọ̀ jẹ́ kí ni o lè u ń gbọ́ pé logarithm product nọ́mbà méjì yóò mọ̀ dọ́gba pẹ̀lú ìròpọ̀ àwọn logarithm yẹn lọ́kọ̀ọ̀kan lè u plus lè v minus lè w. So a gbọ́ àlàyé tí mò ń sọ yẹn yékéyéké ọ̀yà data tí a rí lè yẹn ń kọ́ ọ̀yà já wa wá derivative both sides ṣe pé tá a bá differentiate pé differentiate both sides with respect to x pẹ̀lú x ní ẹja differentiate yẹn so tí wọn kí máa jẹ́ kí ni 1 over y àbí dy ds afẹ́ dé implicit differentiation lọ́nà tó lè gbé oyé wa yékéyéké náà ni pé kápẹ́ bá ní 5x tẹ́lẹ̀ ṣe pé kápẹ́ fẹ́ differentiate 5x with respect to x yóò mọ̀ jẹ́ kí ni 5 kí ni mo differentiate s with respect to kí ni with respect to s bẹ́ẹ̀ torí pé ds là ní ayé kọ́ ń gbọ́ ẹ pé 1 so ajá sí pé ń gbọ́ ẹ pé mo differentiate y with respect to s nísìnyí ẹ jẹ́ ń kọ́ dy ds sí ẹ gbàlà èèyàn yìí tá a wá dé implicit function. So ọ̀yà kí ni derivative lane u náà mọ̀ jẹ́ 1 over u ń gbọ́ ẹ pé with respect to x ni òun náà mọ̀ jẹ́ du dx then plus ilé náà mọ̀ jẹ́ 1 over v dv dx minus 1 over w dw dx so ti bá so in tí ọmọ jẹ́ nìyẹn. So lẹ́yìn rẹ̀ àwọn lè wá ń gbọ́ pé dy ds la fẹ́ wá dy ds ni wọ́n lè fi ṣe subject of the formula pẹ̀lú kí multiply through by w ajá sí bí ọmọ jẹ́ y ẹ má bínú multiply through by y bí ọmọ jẹ́ y times 1 over u du ds plus 1 over v dv ds minus 1 over w dw dx mo dẹ̀ mọ̀ pé y mi kí ni y mi jẹ́ kí ni wọ́n fún wa pé y wá jẹ́ látòkè y jẹ́ kí ni uv over w 1 over u du ds plus 1 over v dv ds minus 1 over w dw ds so ti yọ báwọn ọ̀yà kò tí bálákà ìmọ̀ àbí ẹ̀jẹ̀ wá fún alápẹ̀rẹ̀ kan so that a fi lè mọ̀ bá sì lè wà tí bá ní y is equal to s square sin s ẹ̀ ń lo method méjèèjì so that ẹ̀yin náà fi mọ ilé ìtọ́ yá ń bẹ̀
so cos divided by cos 2x nítòótọ́ mo lè lo quotient rule fún ṣùgbọ́n yóò mọ̀ dà mí láàmú torí tí n bá lo quotient rule fún tí n bá fẹ́ differentiate numerator kí ni màá fi differentiate numerator màá máa lo product rule láti fi differentiate numerator kó láti máa fẹ́ differentiate denominator náà màá máa lo kí ni màá máa lo function of function fún ọ̀nà yóò dẹ̀ ṣì gùn kí ni wọ́n á lè ṣe lẹ́yìn rẹ̀ kí n wá logarithm both sides so yóò mọ̀ jẹ́ kí ni o ln y àbí is equal to ln s square sin s divided by cos 2s ẹ̀dẹ̀ mọ́ gbàgbé pé ln òun náà ní kí ni o ln ìdọ́gba pẹ̀lú logarithm ní base e ajá sí pé òfin logarithm náà mọ̀ bá ṣiṣẹ́ kí dẹ̀ sì ni òfin logarithm logarithm product nọ́mbà méjì yóò mọ̀ dọ́gba pẹ̀lú kí ni ìròpọ̀ àwọn logarithm àwọn nọ́mbà méjèèjì yẹn logarithm quotient nọ́mbà méjì yóò mọ̀ dọ́gba pẹ̀lú ìyọkúrò àwọn logarithm ọlọ́kọ̀ọ̀kan ajá sí pé lè mọ̀ jẹ́ ln y is equal to ln s square sin s àbí minus ln cos 2x àbí mo tún lè tún pín eléyìí o logarithm product nọ́mbà méjì yóò mọ̀ jẹ́ kí ni o ìròpọ̀ logarithm ln sin s minus ln cos 2x ẹ̀rí pé tẹ́ bá ti wá logarithm gbogbo wọn tán bá yín tó kù tẹ́ ṣe náà ni pé kí ni o àwa differentiate side méjèèjì pé differentiate both sides with respect to x differentiate both sides with respect to x tá bá differentiate eléyìí sí yóò máa jẹ́ kí ni 1/y dy dx so yé mi ní sẹ́yìn pé ẹ ti mọ̀dí tó fi jẹ́ dy dx nísìn ẹ ti ń gbọ́ implicit differentiation lẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn ṣe pé táyé pé y is equal to 5x squared mo dẹ̀ fẹ́ differentiate here with respect to x yín kàn kọ 10x ni bẹ́ẹ̀ mo differentiate s with respect to s 1 ni láì fi kọ́ so ti eléyìí náà sìn nígbà yẹn pé with respect to s ni kí ló wọ́n mọ̀ jẹ́ ẹja differentiate here kí ni ln s square mọ̀ jẹ́ ẹ má gbàgbé ṣe pé ln ni function kan òun náà ni 1/, function yẹn then times derivative of function ilé máa jẹ́ 2x so ti yé down then plus kí ni derivative ln sin s ó mọ̀ jẹ́ derivative ln ni function kan yóò mọ̀ jẹ́ 1/, function yẹn then times derivative of function yẹn kí then derivative ilé yóò mọ̀ jẹ́ cos x then minus táwọn lè sọ délé náà yóò jẹ́ 1/, cos x then times derivative of function tí ń jẹ́ minus sin ajásí pé yóò sọ lè di plus yóò jẹ́ sin y pé tá bá ṣe síwájú sí ilé ọmọ jẹ́ 1/y dy dx is equal to eléyìí gé kan nínú ilé yóò jẹ́ 2/x àbí ilé yóò jẹ́ cos s over sin s kí dẹ̀ ní cos s over sin s cot s cotangent so tí yé bá cotangent ṣe ní tí ṣe cos 2s lè yí ẹ mọ́ bínú ajásí pé yóò jẹ́ kí ni cos 2s àbí sin 2s wọ́n pé 2 ní àgbèrè 2 gbé jáde so tí yé ajásí pé kí dẹ̀ ní sin over cos sin 2s over cos 2s yóò máa jẹ́ tan 2s ilé ọmọ jẹ́ plus 2 tan 2x but ní ti dúró ń bẹ̀ pé dy dx mo fẹ́ wá ṣe pé dy dx mi nìsín yóò máa jẹ́ pé kí ni okay multiply through by y yóò jẹ́ y times 2/x plus cot x plus 2 tan 2x so ti yé báwọn kí dẹ̀ ní y tán fún wa kí ni y mi òun náà ni s square sin x divided by cos 2s s square sin s divided by cos 2s àbí 2s plus cot s plus 2 tan 2s so ti yé báwọn ntí dy dx yẹn jẹ́ ní ẹ̀rí pé kò ní rárá so tó bá wù yẹn lè lo kí ló kọ rẹ̀ fún táyé pé traditional method classical method yẹn lè fẹ́ lò pé y mi jẹ́ kí ni sin square s square sin s over cos 2x so ti yé ṣe pé dy dx mi bí báyìí kí ni ọmọ jẹ́ à lo quotient rule fún yóò jẹ́ v du dx ẹ má tiẹ̀ jẹ́ nǹkan ṣe pé v cos 2s du ds pé ká differentiate tòkè ṣe ẹ̀kẹ́ tẹ́ bá differentiate product lẹ́lò ká differentiate alákọ̀ọ́kọ́ ká kọ ẹlẹ́ẹ̀kejì lẹ̀ bó ṣe wà plus ká differentiate ẹlẹ́ẹ̀kejì ká kọ alákọ̀ọ́kọ́ lẹ̀ bó ṣe wà x squared so tí yé
ẹ jẹ́ nǹkan kó gun báyìí mo kàn fẹ́ sọ fún yín gẹ́gẹ́ fi mọ̀ pé answer kan náà la get dy ds yóò mọ̀ jẹ́ kí ni nígbà yìí pé quotient on v ẹ jẹ́ nǹkan formula yẹn v du ds minus u dv dx over v squared v cos 2s kí n differentiate eléyìí ṣe pé ká differentiate aláwọ̀kọ́ 2s káfẹ́ lẹ́ẹ̀kejì lẹ̀ bó ṣe wà plus ká differentiate ẹlẹ́ẹ̀kejì cos s káfẹ́ aláwọ̀kọ́ lẹ̀ bó ṣe wà x squared then minus u kí ni u wa s square sin s dv dx kí ni dv dx mi yóò jẹ́ plus báyìí torí minus 2 sin 2s lílé ọmọ jẹ́ yóò jẹ́ plus 2x square sin s cos 2s àbí then divided by cos 2s everything squared ẹ̀rí s ṣe síwájú sí tẹ́ bá ṣe síwájú sí tẹ́ collect like times nǹkan kan náà òun lẹ́mọ̀ get òun nílé ìwà ẹ̀sẹ̀ ìpínlẹ̀ ọmọ jẹ́ kí ni cos 2s àbí 2s cos 2s sin s plus x square tàbí tí n bá tiẹ̀ fẹ́ dára mi láàmú láì tiẹ̀ tí dára mi láàmú sẹ́yìn pé kan yóò gé kan nú eléyìí so ti yé in tó kù tí mo ní òun náà ní kí ni 2s sin s plus s square cos s plus 2x square sin s cos 2s divided by cos 2s so ti yé divided by cos 2s sáárí intọ́ common láàrin wọn ó dàbí s common àbí mo kàn fẹ́ ṣàlàyé kó dàyẹ́ fi mọ̀ pánsà kan náà láti get s common àbí kí ló tún common s common kí ló tún common s wà ń bí báyìí ok kò sí sin bí báyìí so ti yé ajá sí pé mo lè gbé ilé ìjáde cos 2x ó ti ń gba jẹ́ lọ àbí so ẹ try láti manipulate ilé iṣẹ́ ìpínlẹ̀ ọmọ jẹ́ kí ni sin x àbí plus s cos s plus what plus àti gbé kan yóò wọ́n jẹ́ 2s sin s cos 2s so tẹ́ bá lo àwọn òfin kí ló kọ rẹ̀ fún ṣe ìpínlẹ̀ yìí nísìn cos 2s mo lè kọ́ ń gan lágbọ́nrin sin náà ṣe ìpínlẹ̀ mo lè kọ́ lágbọ́nrin sin mo mọ̀ pé cos 2s lágbọ́nrin sin yóò mọ̀ jẹ́ 1 minus 2 sin square s so ti yé so ẹgbẹ́ sí ẹ rí pé nǹkan kan náà lẹ́gẹ̀t mo kàn fẹ́ so nǹkan kan náà lágẹ̀ bet ẹ wo adúrò ọ̀nà tá a lò láti bí báyìí ẹ wo eléyìí bí láì mẹ́ta àdẹ̀ ti parí rẹ̀ so ti yé ẹ já lọ logarithmic fẹ́lẹ̀ yìí náà mo ní wá ẹ̀mí torí àkókò so ẹ gbìyànjú ẹ parí ibẹ̀ yẹn answer kan náà láì get you so ti yé tó wáyé pé kò sáṣìṣe kankan bẹ́ẹ̀ e raised power 3 s raised power 4 e raised power 3s tan s ẹ mọ̀ dára yín láàmú tó bá ti ju méjì lọ ẹ mọ̀ lo logarithmic form ìtẹ́ ẹ̀kọ́ ṣe ni pé ẹ wá logarithm both side take the log to base e of both sides ilé ọjọ́ ln y is equal to what ln s raised power 4 e raised power 3s tan x ẹ má gbàgbé ilé ọjà lè wáyé kí n derivative product number àwọn nọ́mbà kan yóò mọ jẹ́ ìròpọ̀ logarithm wọn ilé ọjà ln s raised power 4 plus ln e raised power 3s plus ln tan s àbí tá bá differentiate both sides nǹkan 1 over y dy dx àbí is equal to derivative ln in function kan yóò mọ jẹ́ 1 over function times derivative function 4s raised by 3 plus ilé náà máa jẹ́ kí ni 1 over e raised by 3s then times 3 e raised by 3x so yẹ́yìn ẹ̀ta bá differentiate 1 over kí ni ká differentiate then plus 1 over tan x then multiply by kí ni derivative of tan x 6 square s so I just pay dy ds mi báyìí yóò máa jẹ́ kí ni y so yẹ́ àmúṣe àtàwọn multiply through by y eléyìí yóò gé mẹ́ta lókè yóò máa kún 4 over x then plus 3 then plus kí ni sec square s over tan x sec square x over tan x sec square s over tan x ẹ lè gbé lẹ̀ báyìí
so tó bá dẹ̀ wù wá a lè gbìyànjú láti ṣe síwájú sí mo dẹ̀ mọ̀ pé y mi ṣe pé question tó fún wa gangan s raised power 4 e raised power 3x tan x so yóò máa jẹ́ 4 over s plus 3 plus square s over tan x so agbálá yẹn yé báwọn ẹ jẹ́ tún ṣe kan fún wa torí àkókò ká lè dúró síbí báyìí kódà kó jẹ́ pé 5 bẹ́ẹ̀ ṣe ṣe nìyẹn ó yẹ wọlé yìí nìsín ká pé mo ní y mi ó jẹ́ kí ni e raised power 4x s raised power 3 coch 2x àti sọ táyé pé function wa bá ti jù kan lọ kí láà mọ̀ lò a máa lo logarithmic function fún logarithmic differentiation wọn náà nígbà kọ́ wá log both side log e raised power 4s s raised power 3 coch 2x àbí so ti yé bá our differentiate both sides both sides tàbá differentiate both sides lórí ọmọ jẹ́ 1 over y dy dx now ká tó tiẹ̀ differentiate ẹ mọ́ bínú ká tó differentiate ẹjá ya ilé yìí tó ti yé derivative yẹ́ mọ́ jẹ́ e raised power 4x minus ẹ mọ́ gbàgbé pé fi sí bracket tó ti jù kan lọ tàbí kẹ́tì ẹ̀ tó fi sí bracket yẹ́ mọ́ jẹ́ ln s raised power 3 coch 2x yẹ́ mọ́ jẹ́ ln y ln e raised power 4x minus ẹ tún pín eléyìí náà fún s raised power 3 plus coch 2x so ti yé bá ajá sí pé ọmọ jẹ́ ln y is equal to ln e raised power 4x minus ln s raised power 3 minus coch 2x our differentiate both sides abi yóò jẹ́ 1 over y dy dx derivative for e raised power 4s yóò máa jẹ́ 1 ln e raised power s yóò máa jẹ́ 1 over e raised power 4s times kí n derivative eléyìí fúnra lára rẹ̀ 4 e raised power 4s then eléyìí náà máa jẹ́ kí ni 1 over s raised power 3 times 3s raised power 2 abi then minus 1 over coch 2s then kí n derivative of coch 2s 2 sin 2x so ti ẹgbẹ́ tá a bá ṣe síwájú sí dy ds mi máa jẹ́ kí ni y multiply by dàdàngọ́mí yóò gẹ́ra wọn àdúpẹ́ fọlọ́n yóò jẹ́ 4 àbí minus 3 over x minus kí ni sin over coch tan 2x ṣe agbára yìí báyìí so ajá sí pé dy ds mi kí dẹ̀ ni y tán fún wa kí ni y tán fún wa níbi ìbéèrè e raised power 4s s cube coch 2x àbí yóò jẹ́ 4 minus 3 over s minus 2 times 2x so torí àkókò tó lọ mo fẹ́ kẹ́ gbìyànjú láti ṣe léyìí wá kágbọ́n fún yín ní y is equal to s raised power s raised power s tí wọ́n á ní kẹ́ wá derivative for find dy ds mo fẹ́ kẹ́ gbìyànjú rẹ̀ so tí ma mo fẹ́ kẹ́ gbìyànjú rẹ̀ wọ́n ti ṣàlàyé rẹ̀ lọ́sọ̀ ẹ̀rí pé ọgbọ́n tẹ́ lè lò tó dópin náà ni pé kí ni intamọ̀ tá a fi lè sọ ìtọ́ wà ní àwọn eléyìí kalẹ̀ ní tó lè sọ wọn kalẹ̀ wọn náà ní ká sí kí ni ká wá a lè kọ́kọ́ wá a lè wá lọ́gírísìmù rẹ̀ náà bẹ́ẹ̀ ni a lè wá lọ́gírísìmù rẹ̀ ẹ má gbàgbé òfin kan pé tá a bá ní ln s raised power y kí ni ọmọ fún wa ẹ máa jẹ́ y ln x ajá sí pé tí n bá ti kọ́kọ́ introduce ln sáwọn dàdàngọ́ méjèèjì ẹ̀sì èèyàn ò tiẹ̀ kọ́kọ́ já wálẹ̀ náà mo bá agbálà yìí tí mo ń sọ bá ń sọ ọ náà ni ìtẹ́mọ̀ ṣe so int tí mo fún yín nìyẹn torí àkókò ti lọ amọ̀dúró sí bíbá yìí lálẹ́ yìí kí la kọ́ lónìí òun náà ni pé a ṣàgbéyẹ̀wò àwọn differentiation wa a sọ pé differential ọkọ míì tá a lè pé òun náà ni differential coefficient wọn tún máa pè ní kíni o slope gradient wọn dẹ̀ ṣe máa ń pè ní derivative so òun náà ni wípé mo lè kọ́ ní y prime táyé pé y mi jẹ́ f of x tàbí kó jẹ́ f prime of x ní functional notation òun náà ló dẹ̀ ń ṣe kíni o dy ds ní Leibniz notation la ní èdè kúkúrú òun náà ni pé tí s mi bá jẹ́ y bá jẹ́ s raised power n mo ní dy ds mi yóò máa jẹ́ ns n minus 1 so tí ma àwa ṣàlàyé àwọn standard derivative oríṣiríṣi tá a yọ látara first principle wa ẹgbẹ́ first principle wa ìgbà tá a kọ́ òun náà limit as h tends to 0 f of s plus h minus f of s divided by h so tí yóò bá wọn so àwa sọ àwọn ọ̀nà oríṣiríṣi tá a lè mọ́ gbà sí wọn bá product rule
tẹ́ wọ́n mọ̀ jẹ́ kí ni o v du ds plus u dv ds. Àṣàlàyé quotient rule bákan náà táyé pé function wa àjọṣe tó wà láàrin àwọn méjèèjì òun náà ni division, wọ́n mọ̀ jẹ́ v du ds minus u dv ds over v squared. Adẹ̀sọ tó wáyé pa bá ní composite function táwọn sí function of function aláàmà lo kí ni o chain rule dy du multiply by du ds kọ́ fi lè multiply rẹ̀ kọ́kọ́ fi lè ṣe u differentiate wá ṣe differentiate gbogbo wọn papọ̀. Adẹ̀ nígbà táwọn lo sin product àti quotient rule náà ni pé táyé pẹ́ lè rí function méjèèjì tí wọ́n fún yín yíyà sọ́tọ̀ọ̀tọ̀ a máa lo kí ni o a máa lo product rule. tó wáyé pé a lè rí yà sọ́tọ̀ọ̀tọ̀ so tí yé báwọn a máa lo function of function. àwa sọ ipe kí ni o tó wáyé pé function tó fún yín tó bá ti ju méjì lọ ká pé steady u àti v tí mo ní yìí mo bá ní uvw alá máa lo logarithmic differentiation. Kí dẹ̀ ni logarithmic differentiation? wọn náà ni pé ká kọ́ find the logarithm àwọn méjèèjì so lẹ́yìn rẹ̀ ká wá differentiate. mo dẹ̀ mọ̀ pé logarithmic product àwọn nọ́mbà yóò mọ̀ jẹ́ kí ni o ìròpọ̀ àwọn logarithm a wá ṣe kí ni o lẹ́yìn rẹ̀ a wá ṣe kí ni a ṣe differentiate wọn. so bí báyìí láti mọ̀ dúró ní ọ̀sẹ̀ tó ń bọ̀ kọ́lọ́n bá kó fẹ̀mí wálẹ̀ a mọ̀ bẹ̀rẹ̀ ní implicit functions tá a dẹ̀ mọ̀ parí program yẹn lágbára Ọlọ́run bá mọ̀ tá a rẹ́ni tó ní ìbéèrè kan àbí ìbéèrè mìíràn. ìbéèrè. tọ́ ìgbà tí ó sí ìbéèrè mọ́ a mọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Dàárọ̀.